Apata Uyes Entertainment TV, your #1 birthday arena. èrò bá wa kí ìyá ń jókòó kú ọdún. Arẹwà arẹwà tómi ẹni ọlá ṣàbí òkú ọdún o. àpátápàrọ̀ ewì dé lókèlókè lẹ́yẹ fọhùn gbàgbà làṣàǹtà ìran àṣàkò òjẹ́ ta ń kọ̀rọ̀. dáńdáńdáńdá ni mò ń bẹ ní gbangba lónìí ọjọ́ ìbí rílì yá ń jó. ọmọ ire ọmọ iyì ọ̀rẹ́ mi pàtàkì tí mo bá lòde. àṣàkẹ́ ọmọ ọlọ́tà bílẹ̀ owó ẹwà tómi tó rẹwà bíi tẹgbin. ó mọ́ lára bí òyìnbó pọtọkí ó rẹwà ó pọ̀. ẹni ọmọ kó mọ̀ gbọ́ mi yéké. rílì àjọ òun lèmi ń kí. a sọ̀rọ̀ bí ẹni ńlá yìí. àgbà ló ń jẹ́ nílẹ̀ yìí. rílì à ń jó. ẹni orí nǹkan kan èèyàn tó sọrú rẹ ni ló ṣe èèyàn nù. okú ọdún okú yèdùn ọmọ ìyọ́mọ láàfin odò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìbà. ibi wọn ti ní kó lówó gbowó kí wọn bọ́ dá tọwọ́ rẹ̀ lẹ̀ kó lè bá dìjà kó lè bá dàpọn kọ́ba aládé lè rí nǹkan jẹ. ńlá o ọmọ aládé ládé adé aládìkún lágbàfà láàfin tó fi ń ṣàgbéjì ara. bẹ́ẹ̀ ilé yín ládé wà ìran bàbá tiẹ̀ òkòwò ládé rí. ọmọ yọtọmi fẹ́ńfẹ́ rímọ bàǹtàbàǹtà ní kò àjìfà. ọmọ olórí mọ̀kọ́ àpínnímọ̀rẹ́tẹ̀ kékeré ògbórì wọn láàrẹ àgbà ni wọ́n ń pera wọn. ọmọ pèképèké ọmọ egungun ńlá tí ń fọ̀n bí ènìyàn. nílé ìyá rẹ ìwọ lọmọ òkè ọdẹ òkè ọ̀dẹ̀dẹ̀ nílé mákùlù lójú níbẹ̀ ní ṣe lé yeye tó bí ọlọ́mọ. ibi wọ́n ti torí elékúté tán bá wọn dádó wọ́n torí ẹkún ìyàwó wọ́n bá wọn rìn dókè ọdẹ nílé Àlàbí ẹlẹ́sà ọba òkè ọdẹ olóhùn ẹkú dun abọ́parẹ́ súnmọ́ lára. Àlàbí ọmọ ìyálóde Àlàbí ọmọ àjẹ́ méje Àlàbí ọmọ àjẹ́ mẹ́jọ Àlàbí ọmọ àjẹ́ mẹ́rìndínlógún Àlàbí ọmọ àjẹ́ níbùdó ìṣú adájọ́ aláṣejù lọ́jọ́ Sunday. ọmọ erin tí ń fọlá mí ọmọ erin tí ń fọlá yagi gbèsè àjèjì ọmọ èjìjì àlọ́. ó sọdún èyí wàá ṣèmí ìsí lágbára Ọlọ́run ọba àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu bó bá ti ń lọre ló mọ̀ bọ̀ ọ́re lágbára Elédùmarè ọba mi. àwọ̀ títò tó bá mú wáyé ní tòtó mú padà lọ sóde ọ̀run ọmọ aráyé ò ní pa ọ́ láwọ̀dà ò ní dẹ́bọ̀ rúbi ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ ò ní rí kú ọmọ lágbára Ọlọ́run àwọn òbí rẹ ò ní fojú sunkún rẹ. orí ẹ jẹ́ kó o dàgbà lágbà kó o ní láárí kó o ṣe ń tọ́mọ́ ṣe fún bàbá kó o ṣe ń tọ́mọ́ ṣe fún yeye. ilé rẹ ò ní dàrú àtiwá àtolówó orí rẹ ọ̀dádá mọ́ dàrú olójú fọ́pọ̀ mọ́yàn kan ò ní túlé yín ká. bílì à ń jó okú ọdún okú yèdùn àpátápàrọ̀ ewì òun lèmi ń jẹ́. happy birthday to you na and I wish you long life and prosperity. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.